Ọlọ́run títí láéláé a gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run, ọba tí ò ṣípò padà, alálẹ̀dẹ àjíwòrè, èmi ni nínú èmi ni má ṣe bẹ̀rù. A tó fi iṣẹ́ ogun rán ọba àwọn ọba, olúwa àwọn olúwa, alágbára gíga òde ọ̀run, Ọlọ́run tó fẹ́ wa ju bí a ti fẹ́ ara wa lọ. Ọlọ́run títí láéláé ògo ni forúkọ rẹ nítorí ò ṣípò padà. Àkàìkà tán ni ọ́, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó kárí gbogbo àgbáyé. O ṣé fún àánú rẹ, fún orí rẹ, fún títóbi rẹ, fún ìfẹ́ tó ní sí wa, fún ààbò àti ìpamọ́, fún ìrànlọ́wọ́, fún ojú rere, fún ìfẹ́ ńlá tó ní sí wa. A dúpẹ́ fún oorun ayọ̀ tó mú wa sùn, tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè, kì í ṣe nípa ipá wa tàbí agbára wa. Mímọ̀ ṣe wa kọ́, ògo ni fọ́lọ́run májẹ̀mú. Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ọjọ́ òní, ọjọ́ tó jẹ́ ọjọ́ kẹrìndínlógún àdúrà yìí. Ọlọ́run gba ìyìn wa o. A dúpẹ́ tó mú wa bẹ̀rẹ̀ ní àlàáfíà. Ìwọ Ọlọ́run tó mú wa lọ sí ìparí ní díẹ̀. Ọlọ́run Olúwa gba ìyìn wa. A gbé ọ̀gá, a dúpẹ́ torí pé bá a ti ń gbàdúrà sí ọ ní ìwọ ọ̀run gbọ́ wa. A gbé ọ̀gá yìn ọ́, orúkọ Jésù tẹ́wọ́ gba ìyìn àti ọlá. Ìwọ lọ́pẹ́ yẹ bàbá, ìwọ ni yẹ olóore, ìwọ lọ́pẹ́ yẹ o Jésù ọba ògo. Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ bàbá mi o, ìwọ ni ìyìn yẹ Ọlọ́run wa, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o Jésù ọba ògo. Ògo ni fún Ọlọ́run, gba ìyìn wa. Ayérayé tẹ́wọ́ gba ògo àti ọlá. Ọlọ́run a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbogbo bí pátápátá tí mo wà ìtọ́ sí ọ bí ènìyàn, Ọlọ́run dáríjì wa lórúkọ Jésù. Olúwa ṣàánú fún wa. A wá bẹ̀bẹ̀ nípa àánú rẹ lórúkọ Jésù lónìí. Orúkọ Jésù, gbogbo ohun tó léwu tó ń dá ẹ̀ṣẹ̀ nínú wa, Olúwa lé jáde. Ayérayé a bẹ̀ ọ́ lónìí, gbogbo ẹ̀mí tí ń dẹ́ṣẹ̀ lé jáde nínú wa. Bá a ti ń lọ sínú ọ̀rọ̀ ẹ̀mí mọ́ rẹ lónìí, má jẹ́ ó dágbére fún wa, má jẹ́ ó fi wá sílẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́, kọ́ wa lé ọ̀rọ̀ rẹ. Àdúrà wa jẹ́ ó gbà, gbọ́ igbe wa lórúkọ Jésù. Ká lè gbé ọ̀gá, ká yìn ọ́, ká fògo àtọlá fún ọ Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Kíróníkà kínní orí 4 ẹsẹ̀ 9 sí 10 tó kà báyìí wípé Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbájẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì ṣe jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Hallelujah. Jábésì nìyẹn o. Wọ́n ní ìyá rẹ̀ bí pẹ̀lú ìbìnújẹ́, ó wá pe orúkọ rẹ̀ ní ìbìnújẹ́ nítorí ìbìnújẹ́ jẹ́ Jábésì. Ìtumọ̀ Jábésì nìyẹn. Ó ní nítorí pé òun bí nínú ìbìnújẹ́. Ṣùgbọ́n nígbà tí Jábésì wá wò pé orúkọ yìí òun ò lè máa jẹ́ lọ. Jẹ́ kóun ké pe Ọlọ́run, kóun fi ẹ̀dùn ọkàn wọn sí Ọlọ́run. Nígbà tó dẹ̀ fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí Ọlọ́run, Ọlọ́run wá gbọ́ igbe rẹ̀. Ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí, òun ni ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́. Ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́. Ó ti lè máa gbàdúrà sóhun yẹn kó ti pẹ́. O lè ti lọ ilé aládùúrà kan ti gbá ọ, wọ́n lè ti ṣomi ìwẹ̀ fún ọ, wọ́n lè ti ṣe oríṣiríṣi fún ọ. Ẹ̀bẹ̀ àdúrà rẹ, ṣùgbọ́n ohun tá a fẹ́ fi tọrọ lónìí ni òun ni bí Ọlọ́run ṣe dá Jábésì lóhùn. Ọlọ́run dá a lóhùn ẹ̀bẹ̀ àdúrà rẹ̀. Ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́. Àdúrà àkọ́kọ́ wá sọ fún Ọlọ́run. Ọlọ́run, ó pẹ́ tí mo ti ń pè ọ́, Olúwa dá mi lóhùn. Bó o ti dá Jábésì lóhùn, Olúwa fìyanu dá mi lóhùn. Orúkọ Jésù, fàánú dá mi lóhùn, fìyanu dá mi lóhùn. Ó yá sọ di àdúrà. Pàdé mi lọ́nà o, ìyanu Olúwa o. Pàdé mi lọ́nà o, ìyanu Olúwa. Pàdé mi lọ́nà o, ìyanu Olúwa o. Pàdé mi lọ́nà o, ìyanu Olúwa. Má jẹ́ n wá lásán o, ṣe mí lálayọ̀ lónìí. Pàdé mi lọ́nà o, ìyanu Olúwa. Orúkọ Jésù.
olúwa mo bẹ̀ ọ́ bó ti dá Jábésì lóhùn olúwa fìyanu dá mi lóhùn ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ olúwa fìyanu dá mi lóhùn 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 ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ fìyanu dá mi lóhùn mi ò mọ tìrẹ olúwa mo bẹ̀bẹ̀ lónìí mo gbàdúrà sí ọ ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ olúwa fìyanu dá mi lóhùn lórí mi lórí àwọn ọmọ mi lórí ọkọ mi lórí ilé mi lórí ẹbí mi lórí ìyá lórí ẹ̀gbọ́n lórí àbúrò lórí ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá olúwa mo bẹ̀ ọ́ fìyanu dá wa lóhùn lórí ẹ̀bẹ̀ àdúrà mi lórí ẹ̀bẹ̀ àdúrà àwọn ènìyàn mi olúwa fìyanu dá wa lóhùn jésù olúwa wa wàá wá sọ fún ọlọ́run pé olúwa ìwọ tó dá Jábésì lóhùn tó yí ìtàn Jábésì padà olúwa yí ìtàn mi padà lórúkọ jésù olúwa yí ìtàn mi padà orúkọ jésù yí ìtàn mi padà sí rere yí ìtàn mi padà sí ọ̀tun wọ́n lẹ́ni tí ò ti rí jẹrí wọ́n lòun ló wá bù fún ènìyàn wọ́n lẹ́ni tó jẹ́sẹ̀ ló fi ń rìn wọ́n lòun ló wá ń fi mọ́tò tani lọ́rẹ wọ́n lẹ́ni tí ó yálégbé wọ́n lòun ló wá ń kọ́lé aláruru orúkọ jésù lórí ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ olúwa bó ti dá Jábésì lóhùn orúkọ jésù fi ọ̀rọ̀ ẹ̀rí dá mi lóhùn orúkọ jésù ṣàánú fún mi ó yá sọ́dí àdúrà olúwa yí ìtàn mi padà fìyanu dá mi lóhùn olúwa yí ìtàn mi padà sí rere orúkọ jésù yí ìtàn mi padà sí rere bó ti yí ìtàn Jábésì padà olúwa yí ìtàn mi padà sí rere fìyanu ńlá dá mi lóhùn yí ìtàn mi padà sí rere yí ìtàn mi padà sí rere jésù olúwa wa àwa sọ fún ọlọ́run ran Jábésì lọ́wọ́ ọlọ́run gbọ́ gbogbo ohun tí Jábésì sọ lọ́lọ́run gbọ́ kò yọ ìkankan sẹ́yìn wàá wá sọ fún ọlọ́run pé olúwa ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ olúwa jẹ́ n lẹ́rìí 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 olúwa sí rere jẹ́ n lẹ́rìí olúwa pa mí lẹ́rìn ayọ̀ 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 lórí ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ olúwa pa mí lẹ́rìn ayọ̀ olúwa pa mí lẹ́rìn ayọ̀ olúwa pa mí lẹ́rìn ayọ̀ lórúkọ jésù lórí ọmọ lórí ọkọ lórí ara mi lórí ìyá lórí ẹ̀gbọ́n lórí àbúrò lórí ọkọ ọmọ ìyá aya ọmọ ìyá ọmọ ọmọ ìyá orúkọ jésù fìyanu dá mi lóhùn orúkọ jésù fìyanu dá mi lóhùn olúwa fọ̀rọ̀ ẹ̀rí dá mi lóhùn olúwa fọ̀rọ̀ ẹ̀rí dá mi lóhùn olúwa fọ̀rọ̀ ẹ̀rí dá mi lóhùn lórí ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ olúwa fọ̀rọ̀ ẹ̀rí dá mi lóhùn jésù olúwa wa wàá wá sọ fún ọlọ́run pé olúwa lórí ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ orúkọ jésù jẹ́ n lè yìn ọ́ jẹ́ n lè dúpẹ́ jẹ́ n lè yìn ọ́ jẹ́ n lè dúpẹ́ jẹ́ n lè yìn ọ́ jẹ́ n lè dúpẹ́ lórí àwọn ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ jẹ́ n lè yìn ọ́ olúwa jẹ́ n lè dúpẹ́ jẹ́ n lè yìn ọ́ jẹ́ n lè dúpẹ́ jẹ́ n lè yìn ọ́ jẹ́ n lè dúpẹ́ jẹ́ n lè yìn ọ́ jẹ́ n lè dúpẹ́ orúkọ jésù ọlọ́run àgbáyé jẹ́ n lè dúpẹ́ olúwa ṣàánú fún mi jẹ́ n lè dúpẹ́ jẹ́ n lè gbé ọ̀gá jésù olúwa wa wà wá sọ fún ọlọ́run pé olúwa lórí ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ yìí tí àwọn ènìyàn ti ń wò pé ṣọ́lọ́run máa dá lóhùn níbo lọ́lọ́run rẹ̀ wà orúkọ jésù olúwa fọ̀rọ̀ mi jọ ayé lójú olúwa fọ̀rọ̀ mi jọ ayé lójú lórí ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ pípẹ́ olúwa fọ̀rọ̀ mi ya ènìyàn lẹ́nu olúwa fọ̀rọ̀ mi jọ ayé lójú olúwa fọ̀rọ̀ mi ya ènìyàn lẹ́nu olúwa fọ̀rọ̀ mi jọ ayé lójú olúwa fọ̀rọ̀ mi ya ènìyàn lẹ́nu olúwa fọ̀rọ̀ mi jọ ayé lójú lórí ọmọ ni fọ̀rọ̀ mi jọ ayé lójú fọ̀rọ̀ mi ya ènìyàn lẹ́nu orúkọ jésù lórí ọkọ lórí ara mi olúwa fọ̀rọ̀ mi jọ ayé lójú fọ̀rọ̀ mi ya ọ̀tá lẹ́nu lórí ìyá lórí ẹ̀gbọ́n lórí àbúrò ọkọ ọmọ ìyá ọmọ ìyá ọmọ ìyá olúwa fọ̀rọ̀ mi jọ ayé lójú fọ̀rọ̀ mi jọ ayé lẹ́nu lórúkọ jésù olúwa ẹ ṣe bẹ́ẹ̀ jésù olúwa wa àwa sọ fún ọlọ́run àdúrà ẹyọ kan tó kù pé olúwa lórúkọ jésù olúwa mo bẹ̀ ọ́ nípa àánú rẹ bó o ti fi ìyanu kéde Jábésì olúwa fi ìyanu kéde ọ̀rọ̀ mi olúwa fi ìyanu kéde ọ̀rọ̀ mi bó o ti fi ìyanu bó o ti fi ìjọ lójú bó o ti fi ìyàlẹ́nu kéde Jábésì olúwa fi ìyanu kéde ọ̀rọ̀ mi lórúkọ jésù olúwa fi ìyanu kéde ọ̀rọ̀ mi olúwa fi ìyanu kéde ọ̀rọ̀ mi jésù fi ìyanu kéde ọ̀rọ̀ mi olúwa jọ ayé lójú olúwa fi ìyanu kéde ọ̀rọ̀ mi lórúkọ jésù jẹ́rìí ara rẹ bó o ti jẹ́rìí ara rẹ nínú ayé Jábésì olúwa jẹ́rìí ara rẹ nínú ayé mi
lórúkọ Jésù. Lórí ọ̀rọ̀ mi jẹ́rìí ara rẹ, lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi jẹ́rìí ara rẹ, lórí ọ̀rọ̀ ọkọ mi jẹ́rìí ara rẹ, lórí ọ̀rọ̀ ìdílé mi jẹ́rìí ara rẹ, lórí ọ̀rọ̀ ìyá mi, lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, lórí ọ̀rọ̀ àbúrò, Olúwa jẹ́rìí ara rẹ, lórí ọ̀rọ̀ ọkọ, ọmọ ìyá ayá, ọmọ ìyá ọmọ ìyá mi, Olúwa jẹ́rìí ara rẹ. Ayérayé fìyanu rẹ hàn, Olúwa bú jáde, Jésù bú jáde, jẹ́ a lè gbé ọ̀gá, ká lè yìn ọ́, Jésù Olúwa wa. Ọlọ́run ìṣẹ̀dá gbé ọ̀gá nítorí kò sẹ́ni tó dàbí rẹ. Ìwọ náà ní lánàá, lónìí àti títí ayé àìnípẹ̀kun. Ọlọ́run gba ọpẹ́ wa, ayérayé tẹ́wọ́ gba ìyìn wa. Àjíǹde àti ìyè lónìí a ti gbàdúrà sí ọ pé kí ìwọ ọ̀run kó yanjú ọ̀rọ̀ wa, kó àdúrà lórí ọ̀rọ̀ àdúrà wa ọjọ́ pípẹ́, kí ìwọ ọ̀run gbọ́ igbe wa bó ti gbọ́ ti Jábésì tó fi ìyanu yanjú ọ̀rọ̀ rẹ̀, kí ìwọ ọ̀run fi ìyanu yanjú ọ̀rọ̀ wa. Orúkọ Jésù Olúwa ẹ ṣe bẹ́ẹ̀ o. Ayérayé bá ti ń lọ lónìí, ọjọ́ òní má jẹ́ ó burú mọ́ wa. Ìkorò ọjọ́ òní má jẹ́ ó jẹ́ tiwa o. Adùn ọjọ́ òní Jésù kò fi ṣe déédéé wa. Jẹ́ ká lè fògo àtọlá fún ọ nígbà tí ọjọ́ òní bá wá sí òpin. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Àdúrà ò ní ṣe tiwa tí o. Inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́filóyè. God bless you. Amen.